الله عليه يوم ولد آمين سلام الله عليه يوم سمي آمين سلام الله عليه ما دام حيا آمين سلام الله علينا وعلى عباد الله الصالحين آمين. mo ṣàdúrà fún bàbá wa tí ń yà wá látẹ̀kan yìí. Excellent. Excellent. kí ló kọ ẹ̀ gangan. Afa Ilyas. Allah waskuru fil kitabi. Ilyasa. Ilyasa ni. Bẹ́ẹ̀ni. Idris mọ̀kọ́ fẹ́ fọkàn sí yẹn. Afa wa Ilyas ọlọ́run gbàdúrà rẹ̀. ó ti hàn nú ayé o wàláhì ó ti hàn tí máa wò orí kíní báyìí nísà máa ń lọ ó ti lámìláka ó ní wálé láìláì. Àmín. ọlọ́run wa bá dárí àsìkò tó wá pọ̀ lé ọ lọ́wọ́. Àmín. wọ́n ti mọ̀ ọ́ ẹlòmíì ò tí ì mọ̀ ọ́ kí n ti gbókọ̀ rẹ ọlọ́run jẹ́ ọmọ ga sí ni. Àmín. ilé iṣẹ́ rẹ̀ ò ní jóná o. Àmín. yóò tún wá ga jù báyìí lọ. Àmín. wala la ilaha illallah. Muhammadu la rasulullah. hawla wala quwwata illa bilal billah. aliyyil azim. la hawla wala quwwata illa bilal aliyyil azim. dákun ọ ti parí láti ṣe rábà nánú àmọ́ gbogbo àwọn tá à ń kọ́ mọ ní kéwú. àbánigbà àwọn tá à ń kọ́ mọ ní kéwú. àmọ́ wulẹ̀ rọ ẹ jẹ́ á ní farada o. Naam. ẹ jẹ́ á ní farada o. ẹ jẹ́ á ní farada o. bóyá lánàá àbí lónìí ni mò ń sọ fún ọmọ kan àbí bóyá náà mò ń sọ fún mo lẹ́njọ́ mẹ́ta yìí ọ̀rọ̀ Ọlọ́run ń jọ mí lójú wàláhì ń jọ mí lójú gan-an wọ́n ti pè mí lónìí nìsín wọ́n ní jọ́ Àlàmísì ẹnìkan mọ̀ mí kan ló ń bímọ wọ́n ti ní ẹnìkan tún wálé ó wá pè mí ó lóun fẹ́ lé ọkọ ó ní ara ọmọ kéwú náà Àìṣà èmi ò ti mọ̀ mo ti gbàgbé. ọmọ ti pọ̀ bàbá. nǹkan kan wá ṣe lẹ́njọ́ mẹ́ta yìí wọ́n yà mí lẹ́nu ẹ bá lélẹ̀ ànàkùnlẹ̀ ẹ wọ́n owó tẹ́ gbà bàbá yìí ń jẹ́ta lọ́dọ̀ jàmbó ẹ mọ owó tẹ́ gbà fún mi ọmọ mi Saheed ọmọ aládé wọ́n sàn tẹwó sórí kínní mi ni wọ́n sàn tẹ̀sí wọ́n pè mí wọ́n fẹ́ ṣàdúrà fẹ́ sí iléeṣẹ́ rẹ̀ ọlọ́mọdé òjò náà láíláí. Àmín. ọmọ tí ń ta kínní ní machine ni ọlọ́mọdé òjò náà o. Àmín. ọlọ́mọdé ọ̀wálẹ̀ o. Àmín. mc gbà kínní bá ọyá máa tẹ̀wó sáfà rẹ̀ bẹ́ẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ṣe ń tẹ̀ làwọn owó ńlá lámọ̀ ní ń tẹ̀ mo ti ná o kan àbí àbá musa. wọ́n wá ń ṣẹlẹ̀ lẹ́njọ́ mẹ́ta mo wá rí i pé mo wá jókòó nílé wọ́n ń ṣàdúrà mo ní àti kéèyàn ó jókòó kọ́ máa ń kéwú. kó sì ní sùúrù. nbí ọ̀dọ̀ àfáà ìmọ̀kọ́ ti bẹ̀rẹ̀ wọ́n sàn gbowó fún mi àfáà wa sáyẹn tún gbà tá àfáà ní òwúlé ló fi àfáà rẹ ó yẹ bẹ́ẹ̀ àfáà tún wá gbà rẹ pé Allahu akbar. mo wá délé mo wá ṣe alhamdulilayi wàláyé tún mo ń ṣe mo wá fi tẹ́lẹ̀ náà sọ fún gbogbo àwa akọ́ máa ń kéwú ẹ̀kọ́ yà kọ́ púpọ̀ lọ́dọ̀ bàbá wájú làwọn sòmùrà àfáà wa àlífà bàbá àgbà alikewu ọlọmọdé òṣùbù láéláé o. Àmín. àfáànà mọdé òṣùbù láéláé. Àmín. tí wọ́n yàtọ̀ ní gbogbo òlùí wàláhì Ọlọ́run sà wọ́n lẹ́sà ní alikewu ọdún ẹ̀yìn ṣe ń wò àfáàní onímọ̀ ni ẹ̀yẹ́jú wọ́n ní sùúrù gbogbo nǹkan pamọ́ wọn la wọ́n wá sí gànàgànà ẹ wọ́n bẹ́ẹ̀ sí láyé wọn ẹ wá dúró ọ́fíìsì àjẹrìn mẹ́yìn àwọn ọmọ kéwòn wọn fẹ́ ṣe mọ́lù nísìn wọ́n pawó rẹ̀ gẹ́dẹ́ ọmọ kéwòn ni wọ́n ń jẹ́ o. wàláhì. wọ́n tó ti mu tí yó mọ́ rò pé báyà torí o tí tó mu tó torí ohun tó ń lò náà fi ń kọ́yún o kọ̀sọ́ náà ń bẹ́ o ọ̀nà táwa náà rí nísìn ọkọ̀ tí mo gbé bẹ́ẹ̀ àánú Ọlọ́run ni òun ò mo ti rí òun ò fi lóògùn rí o mo sì jẹ́ yànyàn rí mo sáré pé Ọlọ́run kan ń ṣe náà ni abáre náà lélẹ̀ mo ṣe gbó lọ́dọ̀ àfáàjò ni mo bọ́ lé epo ọ̀yà fúlù táǹkì mo tún kúrò lọ́dọ̀ Saheed lónìí ọ̀yà ẹ̀bẹ̀ lé epo ìdààmú owó epo káàkiri má tún kúrò nísìn ọ̀yà tó ń fi 5,000 síbẹ̀ ẹ dákun ìdààmú wo ni abẹnú ayé náà ṣé ká jẹ̀mí náà Allah. tá n kọ́ máa ń kéwú ẹ dákun torí t'Ọlọ́run ẹ jẹ́ á ní sùúrù. torí ìtànẹ́bà Muhammadu ẹ dákun ẹ jẹ́ á ní farada o ẹ dákun ẹ jẹ́ á ní farada o ẹ jẹ́ á ní farada o àwọn ọmọ náà Ọlọ́run jẹ́ wọn sóríire. Àmín. wọ́n wá ń bẹ lóhùn fún bí sì ń jẹ yìí musa ń wò pé ọlọ́mọdé ọ̀há mi lọ́rùn mọ́mọ́ àbí kọ́mọ̀tẹ̀ pé mo ní kọ́lọ̀ tọ̀ wọ́n ń bẹ lọ́rùn tọ̀ bàbá kò lè ra ẹ lọ́rùn. wàlúùdà gbogbo yín tó jù bẹ́ẹ̀ lọ n tó jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run ó jẹ́ wọn àgbà pẹ̀lú ògo Ọlọ́run. Àmín. mo ti fowó raṣọ ti pẹ́ omi ò raṣọ wa Wàláhì. o tó fowó télọ̀ lé wàláhì. àmọ́ iye tí ń bẹ́lẹ́ ní ṣèṣin ti ràn wọ́n gbà ẹ̀ máa wò pé ṣé bí ṣe rí ni ọ̀dà àjẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń rojú káàkiri tí wọ́n ń mu kíní káàkiri níbi tí wọ́n ń lọ ọ̀nà òsì ń bẹ̀ tí wọ́n bá ti ẹ̀rọ náà bẹ́ẹ̀ báyìí ọ̀nà padà máa pin ni ẹ̀yin náà wù àwọn tànà yóò pin torí wọn ò fọ̀nà mímọ́ wọn ò fi rìn gbogbo àwọn ọmọ wa náà ọlọ́mọdé wọn ṣubú o. Àmín. ọmọdé wọn ṣubú o. Àmín. mọ́mú ládùúgbò yìí mo dúpẹ́ fún yín púpọ̀ níjọ́ ni wọ́n tún jẹ́ oyè wọ́n tún nú ẹ̀sìn náà ni Ọlọ́run dákun má jẹ́ wálẹ̀ láíláí. Àmín. má padà lẹ́yìn